ọba alágbára ńlá, àwímáyẹ̀wò òdodo, ọlọ́run ọ̀gá ògo, atóbi jùlọ, ìpilẹ̀ṣẹ̀ ohun gbogbo. Mo jọ̀wọ́ ayé mi fún ọ Olódùmarè, wá ṣe àtúnṣe ayé mi. Ọdún tuntun rèé, ìgbé ayé mi jẹ́ kó ní ìtumọ̀. Má jẹ́ kí n wà bákan náà mọ́ Olódùmarè, fi mí dára tó dá ọba òkè. Olúdá ayé àti tọ̀run, fi mí dára tó wọ̀. Mo dásẹ̀ wọnú ọdún tuntun. Mo pàṣẹ lágbára orúkọ ńlá tí ṣe ti Jésù Kristi. Mo wọnú ọlá mi lọ. Mo wọnú ìdùnnú. Mo wọnú ayọ̀. Ìbàlẹ̀ ọkàn ti jẹ́ tèmi. Mi ò tún padà sẹ́yìn mọ́. Mo ti di àtúnbí. Ìwé ọ̀fọ̀ lórí mi àti yá dànù. Májẹ̀mú burúkú kò kìí ṣe tèmi. A ti rà mí padà. Mo ti di olóríire. Ọdún yìí ọdún ayọ̀ mi ni, nítorí mo ju aṣẹ́gun lọ. A ti mú mi wọnú ìṣerere mi lọ. Ilẹ̀kùn ayọ̀ náà kò tì mí. Ìròyìn ayọ̀ ló gba ẹnu mi kan. Nítorí Ọlọ́run wà síbẹ̀, kò yí kò padà. A ti mú ìlérí ayọ̀ mi ṣẹ. Ògo òun dé. Ọ̀tá mi kùnà, wọn ò tún gbérí mọ́. Nítorí a ti kọ wípé nípa oore ọ̀fẹ́ olùgbàlà yóò sì fún mi. Apá yóò tún ká mi mọ́. Ìbọn ayé ò tún ràn mí. Ọlọ́run yóò kọlu àwọn ọ̀tá mi àti onínúbíni ènìyàn nínú ayé. A ó jó wọn ní iná, a ó sì fẹ́ wọn dànù.